Alhamdulillahi rabbil alamin. Adúpẹ́ fún Ọlọ́run ọba alààyè tí sì ń bẹ gbére náà ni ó sì máa bẹ. Ọba tó jẹ́ pé nígbà tí ò bá sí bíbẹ̀ kankan mọ́ òun náà ni ó máa bẹ ń bẹ̀. Lọ́ọ̀bù àdéhùn wọlé àwọn ìyá sànú gbogbo nǹkan pátápátá. Òun náà la gbọ́ ní pé àgbọ̀ níjọ́ tí ó bá yá Ọlọ́run pàṣẹ wípé ìwọ màláìka kú pa gbogbo tó o bá lè pa tán yóò wá kú màláìka kú àti màláìka Jibril pẹ̀lú Ọlọ́run máa bẹ̀rẹ̀ pé ta ló kù wọ́n máa sọ fún Ọlọ́run ọba pé ọ̀gbọ́ ìwọ ọba àlejò yìí àtàwọn tó dá sí ọ náà ni àwọn òjíṣẹ́ rẹ̀ yìí náà ni Ọlọ́run bó sọ fún àṣàrà ìlú ìgbà ọ̀gbọ́ yanjú màláìka Jibril náà jẹ́ kó náà máa lọ. Nígbà tó bá ṣe tán ọba àmì àlejò ó tún béèrè lọ́wọ́ rẹ̀ pé ta ló tún kù yóò ní ìwọ Ọlọ́run ọba àlejò àtẹ̀mí náà ni Ọlọ́run ọba ní ọ̀gbọ́ ìwọ náà ti tó gẹ́gẹ́ bí iṣẹ́ tí mo rán ti parí lónìí ìwọ náà padà síbi tí gbogbo nǹkan padà sí. Ọba àmì ó wá béèrè pé ta ló tún kù olówó ayé ọlọ́lá ayé èmi ní bàbá ọmọ èmi nìyí ọmọ èmi mo kọ́lé èmi mo ra mọ́tò gbogbo yín dà lónìí èmi Ọlọ́run ọba nìkan kò ṣẹ́kù. Allahu Akbar. Ọba yìí náà ni a dúpẹ́ fún ní ayé. Ramadan ti di mẹ́wàá lónìí. Orúkọ ọ̀kànlá láti wà nítorí inú Islam bàbá ti wà ní lẹ́yìn Salatul Maghrib òru ti wọlé dé. Èyí tó kù iná àbẹ̀ Ọlọ́run kó mọ́ṣà fún wa ṣe kò ń gẹ̀ rẹ̀. Gbogbo ọmọ tó bá ń retí kó fẹ́ tán dákun mọ́ kí ó tán lásán. Gbogbo padà ń sọ fún apá Nábì sallallahu alaihi wasallam. Apá Nábì sọ pé Hámi màláìka Jibril sọ bẹ́ẹ̀ fún. Àwọn sọ fún pé Hámi tó ṣe lẹ́ẹ̀mẹ́ta yìí kí ni ìdí rẹ̀? Ànábì wọn sọ pé ìkan náà àmì rẹ̀ náà ni pé màláìka Jibril ní gbogbo ẹni tí Ramadan bá dé bá láyé tí ò bá wá ìyọ́nú Ọlọ́run tọ́nà ọba bí fàáyì tó forí yìí fún. Wọ́n ní pé kí n ṣe pé dandan Ọlọ́run ọba ìbínú Ọlọ́run ọba ààrẹ tá ń pè láàánú rẹ̀ kó jìnnà sí wọn sọ pé Hámi. Kí ló ìfọ́ba jẹ́ pé mi àti ká má bà wá sí nípò yìí àti ká má jẹ́ kí òru Ramadan àtọ̀sán Ramadan ìkó lọ lásán. Ẹ jẹ́ kí á wo àtúnṣe tó bá yẹ ká ṣe nínú ilé wa, àtúnṣe tó bá yẹ ká ṣe nínú ẹ̀mí wa, àtúnṣe tó bá yẹ ká ṣe láàrin ara wa. Kábẹ̀ Ọlọ́run kó Ramadan Muhammadu Rasulullah kó má jẹ́ kí Ramadan ilé kó má jẹ́ asánṣán fèmí àti àbáríkà la ilaha illallah. Láì ní gbára lásìkò àwọn bàbá wa tí à ń retí tó mọ bá wa sọ̀rọ̀ Ọlọ́run gẹ́gẹ́ bí a ti ṣe máa ń gbà wọ́n ní lọ́gẹ́ bí wọ́n ṣe máa ń gbà pẹ̀lú wa gbogbo ìgbà látọjọ́ tó ti pẹ́. Nígbà àgbóná láwọn bẹ tí ò tí ì tó nǹkan kà àtìgbà tí ń bẹ tọ́lọ́ tó ní ọmọ tó ti ń bẹ̀rẹ̀ nígbà tí ó tó mọ Dubai lọ́wọ́ bá lọ́jọ́ wájú àgbẹ̀ ọlọ́kọ̀ mọ́ ṣàkẹ́kọ̀ọ́ náà ní àwọn àgbà pẹ̀lú wọn. Àwọn náà ni wọ́n máa bá a sọ̀rọ̀ Ọlọ́run wípé ǹjẹ́ ó yẹ kí táǹpẹ̀ ní ìdùnnú tẹ́jà lè ní láyé kó wá jẹ́ tí ó mọ ní ẹ̀dá sá níwájú Ọlọ́run ọba rẹ̀. Can you never let your happiness disconnect you from what? From Allah subhanahu wa ta'ala. Èyí ni pé ìjẹ́wọ́ ló mọ ríra rẹ̀ pé tọ́ ní lónìí. Agbára mi ni mímọ̀ ṣe mi ni. Bí ẹ̀rí ni pé PhD mo ní ni first class mo ní Nàìjíríà. Àgbọ̀ medical doctor níbi ló jẹ́ kí bíbí ìgbé ayé mi yàtọ̀ fáwọn tó kù. Ìjẹ́lẹ̀ yìí jáde ó máa lé wa dà sẹ́yìn níwájú Ọlọ́run àbí yóò jẹ́ tí ó mọ̀ súnmọ́ wa ni. Èyí ni àwọn bàbá wọn máa bá a sọ̀rọ̀ lé lórí lónìí. Ẹni tí bẹ wájú ẹ tí èmi àti ìmọ̀ náà ni abẹ Ọlọ́run wọlé àbúlá Muhammadu Rasulullah ṣàjẹ́ ṣe bá wa sọ pé wọn náà ni àwọn Khalifa wa Khalifa Imam Abdulsalam Olalekan Muhammad Jamiu abẹ Ọlọ́run kọ́lọ́ ṣàjẹ́ tí wọ́n pẹ́ fún wa barika la ilaha illallah. Àwọn ni wọ́n ń ṣe àrólé gbogbo àwọn ẹni Ọlọ́run ní tí a mọ̀ ní ìsìn Ọlọ́run kó bá ti lọ́dà lọ́mọdé àwa ìsìn barika la ilaha illallah. Ọba tí fún tó ti fún yín nínú ọ̀dọ́mọgbà kó lọ́wọ́ ọ̀nà ìdáhìdá ìlànà ẹ̀ sọ aráyé gbọ́ ní wúlò fáráyé ọlọ́mọṣàjẹ́ wúlò fẹ́yìn náà ìbáríkà láàrúkọ hàn tẹ̀lé ọ̀nà ìdáhìdá ìlànà kó máa jẹ́ gbajẹ́gbẹ́ dáadáa fún yín láyé nínú sàárẹ̀ àti lọ́jọ́ tó gbé àlejò àmà ìbáríkà láàrúkọ hàn tẹ̀lé ọ̀nà hàwùnà wàdà kùwàtà ìlà bismillahir rahmanir rahim inna atayna kal kautsar
فصل لربك وانحر إن شانئك هو الأبتر. سلام الله عليكم ورحمة الله وبركاته. وعليكم السلام ورحمة الله وبركاته. وعليكم السلام ورحمة الله تعالى وبركاته. الحمد لله رب العالمين. قال ربي اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. بسم الله الرحمن الرحيم. هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر وسواس الناس الذي يوسوس في صدور الناس من نلج الناس والناس. ولا حول ولا قوة إلا بالله العظيم. Aki Ọlọ́run ọba tí kíkí tọ́ sí gbogbo Allahu Akbar. Allahu Akbar. Àwọn ọkùnrin nìkan ni wọ́n sí Allahu Akbar. Allahu Akbar. Bí ọba lọ́bì kan tó ní ẹgbẹ́ Ọlọ́run tóbi táwọn ọkùnrin nìkan pariwo Allahu tóbi ní ò pariwo Allahu Akbar àbí ká ya pa máìkì ká sì dé ká mọ̀ lọ. Allahu Akbar. Nígbà tí gbogbo àwọn ìyá wa náà ti bá wa ọkùnrin kí Ọlọ́run á ṣe kí àti ìgẹ̀ fún ọ̀gá wa sallallahu alaihi wasallam. Ẹni tó ṣe tẹ̀lé sallallahu alaihi wasallam. Ẹni téèyàn ó tẹ̀lé tí ò ní sọ pé mi ò rí ta ló rán ṣẹ́ sallallahu alaihi wasallam. Aláàánú ọ̀fọ̀ àná sallallahu alaihi wasallam. Olóòní ọ̀fọ̀ òní sallallahu alaihi wasallam. Ọlọ́la ọ̀fọ̀ ọ̀la sallallahu alaihi wasallam. Ọlọ́run sábà kí ànábì sallallahu alaihi wasallam. àtàwọn ará ilé ànábì Àmín. àtàwọn sàbí ànábì Àmín. àti gbogbo àwọn tó bá tẹ̀lé lànà náà láti sí ní ọgbẹ̀ àkíyà. Àmín. Àwọn òbí tí wọ́n bí Ọlọ́run sábà kẹ́ wọn. Àmín. Àwọn àfáà tí wọ́n kọ́ wá kí Ọlọ́run bá kẹ́ wọn. Àmín. Àwọn bàbá wa àgbà tọ́lọ́run bá kó wa sí abẹ́ ọ̀mbrẹ́là wọn. lọ́dọ̀ Ọlọ́run ta'ala. Ọlọ́run sábà kẹ́ bàbá. Àmín. Ọlọ́run bá lọ́rẹ̀ mi bàbá. Àmín. Ó ṣe kò kẹ́mi wọ́n gùn tó má jẹ́ wọn sáré wa. Àmín. Ó ṣe kò kẹ́mi wọ́n gùn tó má jẹ́ wọn sáré kankan ní gbogbo Àmín. Àmín. Wala hawla wala quwwata. Illa billahi al-aliyyil azim. A kí ẹ̀yin ìyá wa nínú ẹ̀sìn. Ẹ̀sìn lẹ́sìn yìí ọlọ́mọdé ẹsẹ̀ sí káyìn ẹ̀sìn. Àmín. Gbogbo tí ó jẹ́ ayé máa bú yín wọ́n jẹ́ kọ́rọ̀ yóò padà dìbẹ̀ o. Àmín. Bá ṣe kí àwọn ìyá wa a kí ẹ̀yin bàbá ọlọ́mọsà dúró tì wá o. Àmín. Ẹ mọ̀ pé ọ̀rọ̀ Ọlọ́run imparables ni. Oríire ìyá lọ́dọ̀ bàbá ló wà. Wọ́n wá lóríire ọmọ ìgírísẹ̀ ìyá rẹ̀ ló wà. Ṣé mọ̀ pé that means Allah subhanahu wa ta'ala speak in parables. So that means Allah subhanahu wa ta'ala urge every one of us, especially our mothers. So you will be under our father, then the oríire ọmọ will be under your own feet. So gbẹ́gbẹ́ ìgírísẹ̀ ìyá oríire ọmọ ní ìgírísẹ̀ ìyá rẹ̀ ló wà. So ìyá tí òun náà bá rí ojú rere ọ̀dọ̀ bàbá báwo ló ti fẹ́ rí àlùbáríkà pàṣì sí orí ọmọ. Ẹ̀yin àwọn ọlọ́mọ́sà jẹ́ kí ẹ ní àsìkò dáadáa lórí ẹ̀sìn. Ẹ̀yin bàbá ọlọ́mọ dojú tì yín. Látara bẹ́ẹ̀ àti gbogbo ẹ̀yin létò látòrí àwọn mission board wọ́n mú wa Misbah Olalekan Raji, Ajiwa Muhammadu Sa'id Lawal, Ajiwa Abdulwahid Abdulrazak, Ajiwa Sherif Owolabi, Ajiwa olóyè ńlá méjì bó sì gbóyè ńlá ló tún dúró lọ́dọ̀ àwọn àfáà, Ajiwa olóko ńlá
Abu Hanifa, Ibrahim Aloworomo, àti gbogbo àwọn àfáà tí wọ́n jọ wà pẹ̀lú wa níbí tí a bá dárúkọ rẹ̀ ẹ má bínú torí tọ́lọ́run. My signature, Alhaji Mifta Balógun, àti bí àtọ̀hún àti gbogbo ẹ̀ àjọ wà náà. Ọlọ́run ní bàjẹ́ o. Ìbẹ̀yẹ executive Akínkínlẹ̀ kan sí. President ní secretary ní gbogbo ẹ̀yin mọ́jọ́ bàjẹ́. Tó fi dórí gbogbo ẹ̀yin elders. Tẹ́ kó ètò ilé Ọlọ́run tẹ́ yóò lọ sẹ́yìn. Alámọ̀lẹ́ ẹ̀kọ̀ọ̀kan Ọlọ́run mọ́jọ́ lọ sẹ́yìn. Ọlọ́run àlùbáríkà. So lórí bẹ́ẹ̀ àtúnwá kí wà lẹ́ẹ̀kan sí. I'm here tonight, inshallah. Having the microphone is just a privilege for me to have a microphone here tonight. Before anything, I'm going to say the best of the greeting, which we inshallah will be saying to each other in the garden of paradise by saying Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. We all know the topic we are discussing tonight, inshallah. I have series of evidences that I'm going to use to back up whatever that I'm saying here tonight. But because of the time, I know we might not have enough time, but whatever little that we might have, please let us assimilate and meditate on it. Our Imam was telling us before we start this program that some of us, tonight is the 10th of Ramadan. Our Tarawih is going to be 11 tonight. Alhamdulillah. So we'll come back to that later, inshallah. But what I'm trying to iron out on this, don't rush yourself that I wanted to finish the whole Quran in the month of Ramadan. It's not the issue of finishing the Quran in the month of Ramadan that we need, but to ponder on it, to understand the meaning of what you are reading. If you don't understand what you are reading, so it's nothing. It's not, you are not doing a competition with anybody. We don't need your rushing, we don't need your competition. Do your own. You have your own lane, I have my own lane. If you can be able to do one juzu, and that juzu you monitor it vividly, it's even enough. But if you have the Jama'ah to have the whole Quran, that is Jama'ah. But if you're on your own, just make sure that, okay, I want to monitor juzu, the first juzu Amma, or whatever, the first juzu or the last, the juzu 30 or something like that. Then you will be ponder about it. Think about what Allah subhanahu wa ta'ala. That will bring us to the topic for tonight. Because the topic for tonight was like, never let your happiness disconnect you from Allah. Vice versa. At the same time, never let your sadness disconnect you from Allah. It can come in both ways. Where we have so many evidence to back it up. But at the same time, Allah subhanahu wa ta'ala was telling us in the Holy Quran, Fafia and Fusikun, Afala Tubusibuna. We don't need, I'm here tonight to give the instances of Firaun, Amana, and Karun. We all know the story of Firaun. We know the story of Karun and Amana. They all have words. They have everything. Whatever that they have everything. Name it. But at the end of the day, they were disconnected from Almighty Allah subhanahu wa ta'ala. They believe they are on top of everybody. So they disconnect themselves from Allah. They did not serve Allah. They did not obey Allah. They did not worship Allah. Because of what? Because of what Allah subhanahu wa ta'ala gave to them. So that is happiness. Likewise, Prophet Ayub alayhi salatu wa salam, Allah tests him. Retest. That is a sadness on the part of Ayub. It's a sadness. Despite the fight of that sadness, he did not disconnect himself from Almighty Allah subhanahu wa ta'ala. He did not disconnect himself until everybody just run away from him, except his wife only. All the family, my co-workers, everybody, they deserted him. They left him alone, except his wife. So it can happen in both ways. The happiness, whatever that Allah gives to you, that is your joy, that is your happiness. Don't think you are on top of everybody. Don't see yourself that I cannot sit on ordinary road.
Why can't you sit on the ordinary rock? Minia alakinakum, wafia nuhidukum, waminia nuhidukum, taratan huro. We all came from dust. And into dust, they will take us back to it, inshallah, ta'ala. You see yourself that I cannot sit on the rock with everybody. That's a mere excuse that you find some people, they will say, we are not praying anymore. I'm not a Muslim anymore. Wàhálà àwọn àfáà yẹn tiẹ̀ pọ̀, wàhálà Islam yẹn pọ̀, kéèyàn gbààwẹ̀ 30 days, kó máa kírun wákàtí 5 lójúmọ́. I used to make it, it's a joke. My joke, I used to do that every time. It's a joke. Like for our mama, when you have a party and you have your makeup, without huge amount of makeup, can you come and does it make sense? And to say makeup, one was like we are much tabade. By the time you come back from party, Otima ready, and in a japo, and don't understand, carry over here. Allahu Akbar. And you are going to be. That is the reason why some of our mothers, our sisters, they left our religion for just mere escape into the molecule. Ibi omi tí wọ́n fẹ́ lọ yẹn kò sẹ́ni tó gbọ́n lè rè pé kẹsàlùwàlá àti ìdọ̀tí àtòórùn ìbádìdé lábẹ́ ọkọ rẹ̀ kó kọrí síbẹ̀ ni ẹnìkan ò ní mú kí ló ń jẹ́ gánẹ́bà ta ló ní òwẹ́ ta ló ní oṣèlú nǹkan gbogbo nǹkan báyìí ẹ̀kọ́ tí Islam kọ́ wa òun ló fi wá lọ́kàn balẹ̀ tó jẹ́ ká mọ̀ wípé we are different from others. It's incomparable. Inna dina indallahi al-Islam wa man yabtaghi ghayra al-Islami dina fala yuqbala minhu. وَهُوَ فِي الْآخِرَةِ مِنَ الْخَاسِرِينَ. Don't let the happiness, don't let what Allah subhanahu wa ta'ala do to you disconnect you from Almighty Allah subhanahu wa ta'ala. My dear brother and sister in Islam, it happens in so many ways. Firaun is a servant of Allah subhanahu wa ta'ala, and he has an obedient wife, a pious wife. This Firaun náà ṣe jẹ́ ọ̀tá Ọlọ́run tó á sí àyàwó ẹrú Ọlọ́run tọ́lọ́ sì tún fún tó tún promise ẹ̀ pé ilé nìyẹn nínú àlùjánnà fún ọ. How did she manage her husband? Because sometimes you can have a Firaun as your husband. That doesn't mean you pay evil with evil. The best is to pay evil with good. إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وابشروا بالجنة التي كنتم توعدون نحن أولياء في الحياة الدنيا وفي الآخرة ولكم فيها ما تشتهي أنفسكم ولكم فيها ما يدعون نزل من غفور رحيم ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين. Wàmọ́ ní ó wá sọ́mì kan mẹ́ pé wàmọ́ ní kíní kan Hasan ṣe yìí àti ìdìfà bílẹ̀ tí yíya Hasan wá ìzáàlà tó lẹ̀dí ní àmọ̀nù káàdà ń wà ní ìyọ̀lẹ̀ àmì wà máa yúlà kọ́ọ̀rù ilẹ̀ lẹ̀dí ní sọ́bàrù wà máa yúlà kọ́ọ̀rù ìlà sọ̀rọ̀ àtẹ̀lẹ̀ àzìmì. It is good to pay evil with good, but these days everybody wants to add the ẹ̀dá mi lógun nù àfọlẹ́yìn. That is this, we are all the same. And whatever ọkọ ya ni. When someone raises a cutlass or matches to bring you down, then you do the same thing. Emma ọkọ bẹ́ẹ̀ tara wọn kò sẹ́jọ́. Irú ẹ̀ ti ṣẹlẹ̀ rí. Pé sọ́ọ́lìm wà mọ̀ sílùú. Ẹni tá a ṣàbòsí àtẹ̀tí ń ṣàbòsí èèyàn. Tó ẹ pé bákan lẹ́yìn méjì ọjọ́ wà. Kò sí tó kọ́ lọ́n. That means pé you put the law into your hand. But tó bá fílẹ̀ fọ́ Ọlọ́run mọ bí ó ṣe ṣètò ẹ̀. Because five Firaun náà, Amana, Qaruna, they see themselves on top of everybody. Allah subhanahu wa ta'ala. It was Pharaoh that raised Prophet Musa alayhi salatu wa salam. And Prophet Musa was sent to the Israelites. He went to Pharaoh. Pharaoh, Ọlọ́run ìwọ kọ́ lọ́lọ́run. Ọlọ́run ọba kan wà lókè. Ilahukum, ilahu wahidun. Jẹ́ ká jọ wá sìn. Ó ní no. Why Pharaoh said no to Musa? Because Allah has bestowed so many things, the goodness, the happiness, joy, whatever it takes, Allah give it to Pharaoh. Suppose he doesn't have that much, maybe he might not be able to say, I'm not going to worship Allah subhanahu wa ta'ala. But to let it be a lesson for you and me, that whatever Allah subhanahu wa ta'ala give to you, do not let it disconnect you from Almighty Allah subhanahu wa ta'ala. Don't see yourself, it's just a privilege.
You are just fortunate. Oh, mercy, jù àwa yòókù lọ. Ọlọ́run fi sórí ẹ̀kẹ́ ẹ̀dẹ fún ẹni. Bóyá o dúpẹ́ àbórira rẹ pé wọ olójú gbogbo wa lọ. Whatever Allah subhanahu wa ta'ala give to every one of us, let's use it to serve Allah subhanahu wa ta'ala, and He will double the reward and we multiply. Because Allah does, the reward of Allah is not the way we see it. It's not. Because when one of ayat Allah was telling us, Masalu ladina yufikuna muwala kama sali abati, ambatati, sabwa sanabila, fikuli sukulati miyati abat, wallahu yudaifu liman yashau, wallahu wasi'un alim. But initially, it was 1 to 10. The reward, 1 to 10. Whoever that bring a good deed to Allah, Allah will multiply it by 10. But in that ayah, Allah said, Wallahu yudaifu liman yasha, wallahu wasi'un alim. Don't even think about 10. You just bring something to me. Whatever that you have, bring it to me. If I give you something, joy, the happiness, the joy, it could be money, it could be children, it could be so many things. It could be jewelry. It could be jewelry because they are ornament. You spend money. Tell me to the buy anything. Tell me like this one. I want to dash him. Mama be yeah. Ni lágbájá kó sọ́run. Don't let the ẹrù tó kó sọ́run. Kó wá di kan ni wá kí n pa wò pé adu ẹrù tó wà lọ́rùn mi yìí. Ẹrù ẹrù rẹ tó be bi kiri wọ́n fi fa wọ náà. Ẹrù tó fẹ́ fi dẹ́rù bà wá pé ká mọ̀ wípé àwọn eléyìí ẹrù owó wà lọ́wọ́ wọn, wọ́n ti ra ẹrù tó ra yẹn, ìwọ bá tó wá fẹ́ kọ́lọ́n kó tún multiply dáadáa nú ayé wá gbé ẹrù yẹn sọ́rùn kó tó wá mọ̀ sọ́rùn yẹn pé wọ́n ti pèrún o, ẹja lọ kírun o. Ẹni tí ò wá rí wọ tó gbé ẹrù ńlá sọ́rùn tó fẹ́ lọ kírun, ẹni tí ò fẹ́ kí tẹ́lẹ̀, because of you, that person might join the prayer. If that person could join the prayer because of you, you will be rewarded by Allah subhanahu wa ta'ala. Kabirullah. Allahu Akbar. Am I communicating? Yes, inshallah. My mother, my sister, are we communicating? So don't leave everything for the scholars. Don't leave everything for the alpha. Don't let àwọn alpha náà nìyẹn máa bá rùn lọ. Àmọ́ ìjọ yìí, ìwọ náà tọ́lọ́run bá ṣoore fún. Ìwọ tọ́lọ́run bá ṣoore fún. Let the people know wherever you find yourself. You be a good ambassador anywhere you find yourself. Don't wait for Alpha to do everything. Alpha cannot be in 2 or 3 places at the same time. Whatever that Allah gives to you, don't let it disconnect you from the pleasure of Almighty Allah subhanahu wa ta'ala. Because níta rò pé ó jẹ́ bàbàrà lójú wa yìí, kò tí ì tó nǹkan kan nínú oore tó wà lọ́dọ̀ Ọlọ́run. Asitu, ẹ bá ti kọ́ dé kọ́ máa jókòó ni. Thank you, man. Thank you. So, inshallah, so oore tó wà lọ́dọ̀ Ọlọ́run, Ànábì Muhammad sallallahu alaihi wasallam, ó jẹ́ ká mọ̀ nínú àsìdì kùdùsí pé oore tó wà lọ́dọ̀ Ọlọ́run, tá bá ní pé ká pè ní 100 oore lọ́dọ̀ Ọlọ́run, it's just only one. Tọ́lọ́run sì lò fún gbogbo ayé lọ́wọ́ báyìí. 99 yẹn sì wà lọ́dọ̀ Ọlọ́run tó sì fi pamọ́ tí ó ti fẹ́ ní kankan. So if Allah subhanahu wa ta'ala is just using 1 out of 100, inú wa yẹn ó láti rí billionaires, láti rí àwọn trillionaires la fẹ́ pè wọ́n, and so on and so forth. Láti rí gbogbo tọ́lọ̀ fẹ́yàn. Some of us might just be living in an apartment, or you have a studio, or maybe a roll house, a townhouse, or single family house. Some are living in an estate, and so on and so forth. Because you are living in an estate, or you have a bigger house, that doesn't mean you just look at whoever that is living in an apartment and see that maybe I want to riff-raff. For you to think that I don't know how to, or something like that. Because for you to think that means the happiness, what Allah subhanahu wa ta'ala gives to you, that thing is disconnecting you from Almighty Allah subhanahu wa ta'ala. For you to be thinking otherwise to your fellow human beings, for you to be thinking otherwise, Ọlọ́run ní káwọn ọmọ tiẹ̀ wọ́n gbọ́rọ̀, wọ́n ṣe dáadáa, wọ́n graduate, wọ́n ṣe dáadáa l'Amẹ́ríkà, àwọn ọmọ tàwọn kan ò ṣe dáadáa bíi ti tiẹ̀, má fi yọ̀ wọ́n. It is not by your own power. Tọ́lọ́run fi líyẹ̀bùlúwà kún, ayù kún, àṣánù àmàlà, wọ́n wà àṣìṣù lìkàfù. Allah just want to test you. Either you be grateful to Almighty Allah subhanahu wa ta'ala, or you be ungrateful. Whatever that Allah put on your side,
Don't let it disconnect you from Allah subhanahu wa ta'ala. Remember Pharaoh. Remember Amana in the Holy Quran. Remember Karuna in the Holy Quran. Karuna, he came from a wealthy family, from a noble family. They have a pedigree. Some of us, we don't want to pay Adekodere, Olopolopo, anything more. Nobody knows you before you left Nigeria. Nobody knows more. Mo bi yin ladugbo. Ọlọ́run yọ̀ wọ́ láti wá mú orúkọ lé yín kó wá tún orúkọ lé yín fọ̀. Nígbà t'Ọlọ́run ti wá yọ yẹn, ó ti wá wò wípé gbogbo àwọn tí wọ́n ṣe kíníkan ládùúgbò wa ní kọ́lọ́pàá lọ kó wọn ni o, ó fìyà jẹ wọn ni o, ẹ má rí yín fi o, ẹ jẹ́ ká mọ̀ pé ẹ lọ́mọ l'Amẹ́ríkà o, ẹ má ṣe kíníkan o, ó wà máa fìyà jẹ àwọn kan táwọn wà máa wò wípé ẹ ń fọwọ́ ọlá gbà wọ́n lójú. Bí Fáráò ṣe fọwọ́ ọlá gbà wọ́n ọmọ Ísírẹ́lì lójú, k'Ọlọ́run tó rán Músá pé kó là wọ́n. Bí Kárúnà ṣe fọwọ́ ọlá gbà wọ́n kiri lójú, t'Ọlọ́run tó rán Músá pé kó jẹ́ kó bẹ Ọlọ́run pé k'Ọlọ́run kó bá kọ láàrẹ̀ run, t'Ọlọ́run sì gbà lọ́wọ́ rẹ̀. Gbogbo àwọn yìí náà ni wọ́n lọ́lá. Ìtọ́lọ́run bá ṣe fún wọn, ó wá bò wọ́n lójú. What of you and me? The same thing is going on in most of our life, especially most of us, that we just find ourselves here. This is a land of opportunity. Land of opportunity. Ẹni tí ó kàwé lé, ó ti ṣe gbogbo certification, ó ti rí kíní, ó jókòó lé, ó make owó, àwa kan. Má fà wá tá à ń sáré káàkiri rẹ́rìn nítorí pọ́lọ̀ ní kó o mọ tí ó ṣẹlẹ̀ lọ́la. Wàlẹ́ àkìbátú lè mú tẹ̀kí náà. Because when you looking at us pé irú àwọn wo lélẹ̀ àwọn ọmọ bí wọ́n ṣe ń ṣe ni ó ti ṣẹ̀ sọ́lọ́run. Láìsí pé yẹn gan mọ̀ ó ti ṣẹ̀. Tọ́lọ́run ti ní pé wáyé lóun lìkúlì ùmọ̀ sátì lùmọ̀sà. Ègbé Ọlọ́run kó mọ báwọn èèyàn tó bá ń ronú rú bẹ́ẹ̀. When tọ́lọ̀ bá ti lè jẹ́ kí dáadáa ó máa ṣẹlẹ̀ lọ́dọ̀ tiẹ̀, ọmọ yín ṣe dáadáa, wọ́n graduate, wọ́n ṣe dáadáa, wọ́n lè kó ọmọ rẹ̀ yóò ṣe dáadáa. Ẹjọ́ gbárùkù ẹgbẹ́ ọmọ rẹ̀ yóò ṣe dáadáa. Ẹ má torí pé tí yín kú ti wà okay, who cares? Yes, majority of us, we don't care. Tọ́lọ̀ bá ti lè ṣe tẹ́yìn fẹ́, you don't care about others. And Rasulullah sallallahu alaihi wasallam told us, La yuminu ahadukum hatta yuhibba li akhihi ma yuhibbu li nafsika. You can't call yourself a mu'min. You cannot boast that I'm a mu'min, I'm a Muslim, until you love for your neighbor, for your friend, anybody around you, what you love for yourself. If Allah bless you, ask Allah to bless your friend. If Allah bless you, ask Allah to bless your neighbor. If Allah bless you, ask Allah to bless anybody around you. That doesn't stop Allah from deprive you from what Allah subhanahu wa ta'ala give to you. Whatever that Allah subhanahu wa ta'ala give to us, don't let it disconnect us from Almighty Allah subhanahu wa ta'ala. Some people, especially we the Muslim, when we see anybody that has some, maybe Ọlọ́run fún lówó díẹ̀ nínú wa, nígbà tá a bá bẹ tó rí owó, ẹni tó lówó láàrin wa, tá a bá bẹ pé kó dá sí t'Ọlọ́run, sẹ́ni tí ò ní làwọn fẹ́ mọ yọ lẹ́nu. Ẹ̀yin tẹ́ nínà lámọ̀ bí léèrè, ẹlòmí torí pa bí wọ́n léèrè, lèbi wọ́n nínú ìwé nílé Ọlọ́run pé wàhálà wọn ti pọ̀ jù. Ṣé wọ́n lo ni tó wà lọ́wọ́ ẹni àbọ̀ Ọlọ́run? So please, my dear brother and sister in faith, don't let whatever that Allah gives to you, don't let it disconnect you from Almighty Allah subhanahu wa ta'ala. You might not know. People are derailed from the way of Almighty Allah subhanahu wa ta'ala because of what Allah subhanahu wa ta'ala gives to them. And Allah subhanahu wa ta'ala says, "Lan tanalu al-birra hatta tunfiqu mimma tuhibbuna." I'm not going to add more for you until you give to me from what I give to you. It belongs to Allah. Everything that you have belongs to Allah. Let's think of it. Some of us, that way, if you say kokoteni kokoma ti wà leni, àwọn kan ti wà ńbẹ̀ lánàá. Àwọn kan ti wà ńbẹ̀ lánàá. Àwọn kan ti wà ńbẹ̀ lánàá. Wọ́n kúrò ní tí wọ́n ṣe níbẹ̀, òun náà ni gbogbo àrùn lọ. Ẹni tá bá torí pé wọ́n ń béèrè owó lọ́wọ́ rẹ̀ nílé Ọlọ́run tó bá wá ń sá tó ní wàhálà pọ̀, Ọlọ́run ní jẹ́ kó dúpẹ́ túláàsì o. Irú ẹni tó bá ṣe bẹ́ẹ̀, that means ìtọ́lọ́run bá fún yẹn, the happiness into torí dùnnú ni into orí tínú ẹ̀ ń dùn, whatever that you can, when you go online and you check your bank account torí nǹkan kan bẹ́ẹ̀, you will feel happy if you have something there. That is happiness. When you look at your children, they are doing well, you will feel happiness. When you will feel happy, and that is happiness. When you get home, alhamdulillah, assalamu alaikum, you will feel happy. That is happiness.
whatever that when you mean mọ́tò tó dáa ó ń lò àwa kan ẹ̀sà bá ti kó tà ti gbé wa from point A to B alhamdulillah ẹ̀yin kan sì ní gbogbo lójú ọ̀pọ̀lọ́ ẹgbẹ́ bá fẹ́ mí sí lẹ́nì yóò tún sọ fún pé o ti transgress nìyẹn o you come to my point àwa kan lo mọ́tò tó jẹ́ pé kò ní dún pípípípípípí ọlọ́nìkan ní bá wa ṣe so gbogbo ẹni tó bá ní gbogbo orú nǹkan dáadáa báyẹn that is part of happiness. Don't let what you have today, don't let it disconnect you from Almighty Allah subhanahu wa ta'ala. Think about those three people that I mentioned to you. Pharaoh, Amana, and Karuna. Karuna ní owó. Bó ṣe ní owó tó nítorí pé kò tẹ̀lé t'Ọlọ́run, kò sẹ́ni tí ń fọlá Karuna tọrọ mọ́lé ní o. Nobody want to be like Karuna o. Nobody want to be like Pharaoh o. Nobody want to be like Amana, but nígbà ayé wọn èèyàn ńlá ni wọ́n tí gbogbo èèyàn sì lè máa fi tọrọ láti jọ àti wá ń sorúkọ ọmọ ẹ̀yin ìyá wa tẹ́ wà ń bí náà rèé o bóyá kẹ́ tó bí wa o wọn ò tí ì bá wa lọ sóde fún wa ní pé kí lorúkọ ọmọ wa o Fáráò ni o Amana ni o Kárúnà ni o so they were nowhere to be found. So that means they are not a good example for anyone to emulate. Why do you want to go the same way? Why do you want to go the same way? Why do you want to go the same way? I was having a lecture yesterday somewhere. I said, okay, we the Nigerian Muslim, we are lack so many things. So many things. I don't know why. Maybe Allah subhanahu wa ta'ala will guide us. I don't know why. Because especially in this month of Ramadan, I was subscribed with the Turkish mosque around us. And they say, okay, each family, 3,500 for the family to sponsor the iftar on weekend. 3,500. It's already sold out. The weekdays, 2,500. Already sold out. I try to click on it as if may Allah forgive me. It's not that maybe I want to sponsor. I just want to try it. Then I click on it. That maybe as a family, it says sold out. I was like, 3,500 sold out for family, 2,500 during the week, sold out. How many of us can do that? Are we saying we don't have that money? We have that money. We have it. But it's better, we use that money for Aswebi. We use that money to know that already me say no, it could be Aswebi 1,500, 2,000. On loan me brother, one by say ojo brother tore me. Already you dey see me fun gba to ba ku won nikan. He was a safe for long. Kati ere yen to pe gbogbo iftaru odidi ose kan o èló ni $5,000. Tó bá tó bẹ́ẹ̀. Iftaru Wallahi Ọlọ́run fún wa ó wà nínú wa bá ṣe wà ní tó lè kó 5,000 yẹn lẹ̀ ibi elétò kó náà sí Nàìjíríà wọ́n gbà ọ náà ni ó sì kú tí ó sì ní thank you ṣùgbọ́n elétò máa ṣe nínú Ramadan what Allah subhanahu wa ta'ala give to you don't let it disconnect you from Almighty Allah subhanahu wa ta'ala like those three people that I mentioned. Ẹ wá wo ti Ayuba alayhi salatu wa salam. Ànábì Ọlọ́run ni o. Ọlọ́run kẹ́ o. Gbogbo nǹkan ló ní o. Ó lọ́lá, ó lówó, ó lọ́mọ, ó ní gbogbo ẹ̀. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, it's because of the time. Gbogbo àyà tó support ẹ̀, òun láti gbé kalẹ̀ yìí. Ó láti ṣe bẹ́ẹ̀ káyà nígbà tá tó ń wo àsìkò. So àyà yẹn kọ́ ló ṣe pàtàkì bí ó ṣe pé ká gbọ́ra wáyé. Come àwọn nǹkan tá lè wò. So but inshallah I will quote the verses. Inshallah anybody you can check it when you get home. This is the month of Ramadan. This is the month of blessing. This is the month of Quran. This is the month of forgiveness. So you can check it on your own and say, okay, these are the people. What have they done that make them astray to go astray? Because they disconnect themselves because of the happiness that Allah subhanahu wa ta'ala give to them. But why can't we think about Ayub alayhi salatu wa salam? He's a prophet of Allah. He's a noble person, a wealthy person. Only Yahweh, Oloma, only gbogbo nǹkan. Ọlọ́run strike her with sickness. Despite the fact Ọlọ́run fight and say no, kò fi Ọlọ́run bá náà lẹ̀. How many of us we are, if not you,
If not you or me, as we are here tonight, alhamdulillah, because if we have already left Islam, we might not be here tonight. But we have it around us. Àwọn èèyàn tí wọ́n súnmọ́ wa tó jẹ́ pé ní I was a Muslim before. I was born as a Muslim. Tẹ́wọ́ abúlé rẹ̀ pé kí nìkan tó ṣe, when I got sick, I didn't see anybody from our mosque to visit me. It's only the Christian people, they come to visit me. Ló bá tán, ló bá bẹ̀ lọ. Adẹ̀mọ̀ rí àwọn Mùsùlùmí náà tátún mọ́ support wọn pé ó tọ́nà sọ. Bọ́bọ́ bá súnmọ́ àwọn Christian yẹn náà, tí kan náà bá ṣẹlẹ̀ lọ́dọ̀ tí wọn náà, àwọn náà ló láwọn náà rí àwọn ará àjọ àwọn náà, kó wá wo àwọn náà pé Mùsùlùmí. So kí ló ń lé ọ káàkiri? Kí ló ń lé ọ káàkiri? Kí ló ń lé ọ káàkiri? Ìdí ìwùlú fi sílímì kàfátà, wọ́n là tàbí ìwù tí wá ti ṣe ìtàn. Àdánwò òde, pákéjì ni. Ànábì àwọn sọ̀rọ̀sọ́lá ó ní àdúnìyà síjínú lil mu'minin wa jannatil kafirin. Ayé tá a wà yìí is like a prison for the mu'min and the paradise for non-mu'min. Ibi táwọn ti gbádùn tí wọ́n ní. Ẹ má fẹ́ gbọ́ pé ó pé jannata wà ríra wájá sáhú bí má sọ bàrú. Jannata wà ríra. You can see, it's a wájá sáhú bí má sọ bàrú. The reward. Paradise is the reward for those who can be patient. Paradise is the reward. Why can't you be patient? Because Allah subhanahu wa ta'ala has beat you with something because of that. So negativity lókù. Wọ́n ò tiẹ̀ dá mọ́sálásí yẹn. Kíní kan wọ́n ò tiẹ̀ ṣe kíní kan. Wọ́n ò tiẹ̀ mọ iye èèyàn. Wọ́n ò tiẹ̀ pè èèyàn. Èèyàn mélòó ni wọ́n pè? Ó wá dorí tiẹ̀ máa ń torí bẹ́ẹ̀ mi ò lọ́mọ́. Ibi tán ti fẹ́ràn ẹni ni àwọn slang tán wọ́n lò nìyẹn. You can go wherever you can find your happiness, you go. Where is the happiness? In this world. Ó ń tan rẹ̀. Allah nígbà tán béèrè pé níbo ni ìfọ̀kànbalẹ̀ wà tí happiness wà ó ní Allah bìdíkì Jama, don't let us deceive ourselves. Okay, because they don't love me here. I don't feel homey when I get here. So I don't belong to this circle. That is why I go to the other. Ó ti kó bá rẹ̀. That means ìtọ́lọ̀ ọba fún ẹ̀yẹn, ó ti jẹ́ kó disconnect here from Allah. And if you disconnect yourself from Allah in this dunya, how are you going to be friends with Allah in the akhirah? It's not possible. It's not. Don't let all this. It's not possible. Ẹni tó jẹ́ lẹ́sìn mi, àwa tá a jọ wà níbà yìí lọ́mọ ìyá. This is what they call the ìhìwàn. Innamal mu'minun ìhìwà. Fasiluhu bayna awaykum. Àwa tá a jọ ọmọ ìyá ni. Ẹni ọmọ ìyá tí àwa ti jọjọ ṣẹ̀sìn yìí kan náà, a lè pàdé mọ́. Kò sí wa lè pàdé. A ní ìdíkà tanra wa jẹ́. Ẹni ó bá ti lè ṣe ẹ̀sìn míì tó ẹgbẹ́ sí mi ló bá kò láyé tí wọ́n sì wà lónìí ẹ lè pàdé because in tí ó jẹ́ kó yí wa náà ni ẹni tó bá jẹ́ lẹ́sìn mi bó máa kú àpàdé lẹ́sẹ̀ Jésù ní táwọn sọ nìyẹn. Àbí ibi tí àkíníkà ò ti ní ya ágbóra wa ayọ̀ mọ́ra wa Jésù ni yóò ṣàlágà níbẹ̀ nìyẹn. Nígbà tí ẹ wá pàdé níbi ibẹ̀ yẹn ìwọ tó wá kú sójú ọ̀nà ìsìláàmù ẹgbẹ́ ànábì ni ó gbà mí ni ó gbà ràn mí bó bá dà láàríra bó ló ṣe wá papọ̀ ọ̀nà wo lẹ́jọ́ fẹ́ ẹ lè pàdé. Ẹ má jẹ́ àtàrà wa jẹ́. Ṣùgbọ́n gbogbo tọ́lọ̀ bàbá fún wa, we should humble ourselves. The sadness that Allah subhanahu wa ta'ala afflict Ayuba with, ó farabalẹ̀. Ànábì Ayuba, ó farabalẹ̀, ó ṣe gbogbo ẹ̀. Débi pé ó wá débi níbo ni ọ̀rọ̀ tí Ọlọ́run bá ti sọ̀rọ̀ Ànábì Ayuba. Tá bá wo inú Al-Qur'ani, Quran chapter 10. Ó dà pé Surah Al-Anbiya, Quran chapter 10, ayah 83. Ọlọ́run bá ti sọ̀rọ̀ Ayuba. So, because we need to look at both ways. The happiness. If we just narrow our topic to happiness alone. Happiness yẹn bẹ́yẹn bá rí náà. Surah Yunus ní 10 àbí? Yunus? Àbí Surah Al-Anbiya, tí wọ́n ní Anbiya. 21 ni Anbiya. Anbiya ni tó Anbiya ló wà ní o. Anbiya ló wà ní. Ẹ má bínú tó tọ̀lọ̀ bẹ́ẹ̀ ni ti Fíráúnà ní
ní Suratu Yunus ọ̀rọ̀ Fíráúnà ló wà ní Yunus aya 83 títí di 90 tó ẹ bá fẹ́ tó náà bá fẹ́ kà kó kálukú náà wò but Ayuba yìí because we need to look at both ways. Most of the time happiness the percentage tí happiness kò fi máa mú yẹn disconnect from Allah ó wà a little bit reduced than sadness. Wàhálà ni máa jẹ́ kẹ́lòmí ò sákò lójú ọ̀nà ẹ̀sìn. Tọ́lọ́run bá pẹ́lòmí lé ó lè máa gapá sí wa o kókó sódà sápá o kó máa gapá o pàápàá jùlọ àwọn àfáà yìí ju àwọn èèyàn lójú tó bá ti lówó nígbà tẹ́ẹ̀sì lówó àfáà lẹ́ ń pè bẹ́ẹ̀ bá ti wá rí tọ́lọ́run bá ti wá ṣe ẹ wà máa wọ àwọn àfáà báyìí nígbà tó pé yóò jẹ́ nǹkan kan àwa ń bẹ Ọlọ́run ọlọ́mọ sí aláàfáà napín bẹ́yàn bá ní pé a ní gbéraga torí pọ́nà gbéraga sí a ní bó bá gbéraga sí àwà náà lè ní gbéraga sí ọ mọ́ tó bá wọ̀ apá jẹ́ nǹkan kan wọ́n làwọn sì wá wọ̀ pé wọ́n jẹ́ nǹkan ìwọ náà jẹ́ nǹkan nù nígbà tí wọ́n bá láwọ̀ jẹ́ nǹkan tí wọ́n rán wa lọ lé kí wọ́n sì rán wọn náà lọ ẹgbà àfà ló léwọ ìwọ ò lè fara dẹ ẹgbà àfà àwa sì fara dà Ọlọ́run sì pọn alẹ́ ìlàkúndínù kún wálé ẹ̀bí ní iná sáà yákùn múlà sáà ká iṣẹ́ tọ́lọ̀ rán wọ ọ̀tọ̀ iṣẹ́ tọ́lọ̀ rán wa náà ọ̀tọ̀ ó pọn àfàlẹ́ yá máa pọn àfàlẹ́ ẹ máa pọn àfàlẹ́ Ọlọ́run ó pọn lé because wàrà sátúlẹ̀ àmì náà láwùlì yá yìí wàrà sátúlẹ̀ àmì yá yìí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam kò sẹ́ni tí ń pe bọ̀dá Ànábì àìpé bọ̀dá ṣùgbọ́n àpẹẹrẹ táwọn fún Ànábì àìsí pé fọ́mà kò sí tí ń jẹ́ fọ́mà kò sí tí ń jẹ́ bọ̀dá Ànábì Muhammad ni Muhammadu ẹni tó ti ní Muhammadu ó náà ló bá pè ọba bí ọba lẹ́kọ̀ọ́lá ó ti jú Ànábì gan Ọlọ́run ò fi Ànábì bó ṣe gbogbo àwọn Ànábì yòókù. Bàbá wa ráwọn èèyàn Ọlọ́run bá wa kẹ́yìn tó bá ṣe dáadáa fún yín ẹ máa rántí ẹ ṣàpọ́nlé fáwọn àfáà àìpá àfáà lé ó mọ́ disconnect kò níbi ọ̀rọ̀ Ọlọ́run ni tó ló gbọ́dọ̀ pán àfáà lé ó gbọ́dọ̀ pọ́n wọn lé kò sí kékeré àfáà nígbẹ̀ náà lọ lé káwọn fẹ́ ṣe wòlímọ̀ wọ́n bá ti ṣe wòlímọ̀ o ìgbà kan wọ́n mọ́ dẹ́rù bá wá ní kọ́ bá sí kéúkà yóò ya wèrè yóò ṣe kinní kan ẹ wo gbà náà lọ́hùn ẹ bá ti máa sọ ń gbà náà nu kò gbọ́dọ̀ sí kéúkà bọ́lá bá kálífù lámì mu tó wáyé pé kúlẹ̀ ìgbà lẹ́hùn dẹ́mi ìyá rẹ̀ ó ti bẹ́ẹ̀ wọ́n ti sunkún sá sọ pé ọlọ́mọ yìí tó bá wáyé pé wà ó là ìkà òmùlímùfúnni gbogbo ìyàwó ẹ mọ̀ jọ ní pé ọkọ oríire o Allahu Akbar ẹmọ náà ló wá ṣe gbogbo bẹ́ẹ̀ tó máa wá gbé síbì kan ẹ̀yin kan wá rọ́pọ̀ Ọlọ́run bá ṣe nǹkan kan fún yín pé àwọn eléyìí ò jẹ́ nǹkan bó bá ti wá wò pé wọn ò jẹ́ nǹkan ó ti disconnect ọlá Ọlọ́run tọ́lọ́run bá ṣe fún wọn náà nìyẹn. Ọba mẹ́bàá lẹ́kọ̀ọ́ Ọlọ́run ló dá gbogbo wa Ọlọ́run kò síbi nínú àlùkùránì kò síbi tọ́lọ́run ti ní pé yá Muhammad kò sí Ọlọ́run dà pé ní yá ayọ́ àlùmùdásír yá ayọ́ àmùsẹ́mì ó ń dà pé ní àwọn Ànábì yòókù ó ṣe bẹ́ẹ̀ fún wọn ṣùgbọ́n ẹgbẹ́ Muhammad kò pé kò síbi tó ń jẹ́ yá Muhammad níbi kan tó ti pé tí ò fi yá sí because yá is a direct pé ìwọ ibi tó ti pé ní ti Muhammad pé Muhammadu Rasulullah is an appellation tó pé Muhammadu Rasulullah ó ní jẹ́ ká yóò bá Ànábì dáadáa ó ní Muhammadu Rasulullah Ọlọ́run bá gbé àpọ́nlé fún ni ó tún wá ní wálẹ̀ yìí náà máa wú Tàràmùrúkàyà Sújàdà Yẹ́bítàgúnà Fádìlà Mínà Láyì wà nídìíwàdà sí ìmọ̀ òfin ojú ìmìnà sáré sùúrù. Dáálíkà Mọ̀sálà ń fi Tàórà ti wá ní. وعد الله الذين آمنوا وعملوا منهم مغفرة وأجر كريم. So let's go back to Surah Al-Anbiya. Allahu Akbar kabira. Surah Al-Anbiya. وأيوب إذ نادى ربه إني مسدود وأنت أرحم الراحمين. فاستجبنا له وكشفنا ما به من دور وآتيناه أهله ومثله معهم رحمة من عندنا وذكرى للعابدين. وأيوب Ọlọ́run ní pé ẹ rántí Ànábì Ayúbà
When Allah subhanahu wa ta'ala, when Ayuba called upon Allah, upon his sadness, upon his sickness, call upon Allah. I said, Anni, Masani Adu. This sickness is too much for me to bear. This sickness is too much for me. Anni, Masani Adu. Don't let your sadness disconnect you from Allah. Whatever that is going on in your life, call upon Allah, especially in this month of Ramadan. Call upon Allah in this month of Ramadan. Don't let this Ramadan go away without asking Allah for something tangible in your life. Don't let anybody take you away from the light of Islam. Don't let anybody take you away from the deen of Islam. My dear brother and sister, all our children, whoever that you are friends with, when you get to school, when they are telling you there's another religion, better Islam, tell them it's a faith. No religion better than Islam. Whatever that is going on, our dear sister, our dear mother, don't let anybody deceive you. Àti wà ńbẹ̀ láti ọjọ́ kò sí ń taari, ó dúró sílẹ̀ dáadáa ni. Tó bá dúró sílẹ̀ dáadáa, ó rí kọjá nǹkan tó fẹ́ rí. Ayúbà, Ọlọ́run fàìsàn ṣe, ó ní rọ́bì, àní, Mọ̀sáníyàtú, wà ń taari àmúrọ̀ yìí nìyà. That was the day Allah subhanahu wa ta'ala healed him. That was the day Allah subhanahu wa ta'ala healed him. Because he has been sick and he keep on saying, Alhamdulillah, Alhamdulillah, Alhamdulillah. Allah keep on striking him with that sickness. Or striking him with that sickness. But when he got to a point, ìnira ìpọ̀. Ó ní wá Ayúbà. Ìsìnà dà rọ́bà wò. Ayúbà wá gbẹ́nu sókè. Ẹ̀yin náà, let us call Allah. You call Allah. I don't know how to pray. That is the problem we have. It happens to many of us at your job when they say somebody should give us a prayer. Àwọn Mùsùlùmí àìsàn ọmọ olóṣèlú náà bẹ́ẹ̀ sọ ni àwọn Christian ti gbé. Kìnìkan bàbá, lórúkọ ìyá, lórúkọ kìnìkan. Ìwọ wa dẹnulẹ̀, ó máa wò wọ́n báyìí. Ṣé bí wọ́n throw out to me pé somebody should give us a prayer. Kí ló dé tí wọn náà máa dúrà ṣe? Máa dúrà ṣe. Lè ṣe tàbí kẹ́lómi ọmọ ti jú kò mọ nǹkan tó fẹ́ ṣe ìwọ́ tún mọ̀ bá nígbà táwọn ìpá pé ẹ jẹ́ ká gbárí kọlẹ̀ lórúkọ kíní kan kí ni wọ́n tí wọ́n náà lè sọ pé sọ́lú alánàbí yìí lè kárí ẹni bá fẹ́ sálọ kó sálọ ẹni tó bá gbọ́ ànábì tó fẹ́ lé kó sá nígbà tí wọ́n lè sọ bẹ́ẹ̀ wọ́n ní kó tẹríba ó tẹríba before you know wọ́n ti yẹn kúnlẹ̀ wọ́n kẹ́ gbọ́wọ́lé lórí mi wọ́n ti gbọ́wọ́lé olórí tẹ́kọ̀ọ́ tó mọ̀ pé níbo ni mo bára mi. Don't let whatever that is going, it's just a delusion. Don't let them disconnect you from Almighty Allah subhanahu wa ta'ala. We should stand firm. We should stand firm. We should know what we are doing. May Allah subhanahu wa ta'ala continue to be with us, inshallah. That is the conclusion. فاستجبنا له فكشفنا ما به من دون وآتيناه وعليه مثله معه رحمة من عندنا وذكرى للعابدين. Please, in conclusion, inshallah, we would like to Okay. So, jama, gbogbo ẹ̀yin yàwó ìjọba wa, gbogbo ẹ̀yin ọmọ wa, tí a wà bí àtàwọn tí ó sì mí tí wọ́n lè máa gbọ́ wa. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí ròyìnròyìn ayé kó gbé wa lọ. Ẹ má jẹ́ ròyìnròyìn ayé kó dà wá láàmú. Ẹ má jẹ́ ròyìnròyìn ayé kó má jẹ́ kí á mọ̀ tàbí kó lójú ọ̀nà bí tá a wà. Ẹ má jẹ́ gbogbo tí ń ṣẹlẹ̀ nínú ayé social media ó ti bà ayé jẹ́. Ẹ má jẹ́ ó tàn yín lẹ́mọ̀ gbọ́ àwọn kan mùsùlùmí ni wọ́n ti gba Jésù nínú ayé wọn. Ẹ̀rù wa mọ̀ bà wọ́n náà pé sójú ọ̀nà ni mo wà yìí. Má jẹ́ tàn wọ́n o. The fastest growing religion in the whole world today
هذا صراط المستقيم. The fastest growing religion in the whole world today is Islam. Quote me anywhere. The fastest growing religion in the whole world today is Islam. What else are we looking for? What else are we looking for? Don't let the happiness disconnect you from Almighty Allah subhanahu wa ta'ala. Likewise, don't let the sadness disconnect you from Almighty Allah subhanahu wa ta'ala. When you think about happiness, think about the end of Fir'aun. Think about the end of Qarun. They were nowhere to be found today. When you think about sadness, think about Prophet Ayuba, Job in the Bible. What has happened to him after an act of patience? Because he stayed with Allah subhanahu wa ta'ala. He believed in Allah. My dear brother and sister in Islam, let us believe in Allah. Let us stand by Allah. In any situation you find yourself, think about Ayuba. We Allah mentioned in Quran, Surah Al-Anbiya. I say Quran 21, Surah Al-Anbiya, is it 21? Inshallah. Al-Anbiya 21, Ayah 83. She said, Wa Ayuba, Isinada Rabbahu, Anni Masaniya Duru, Wa Antariya Murahimi. Then Allah sent Malaika to bring to him. Now he knows that I'm the one, I'm the merciful, I'm the healer, the great healer, the one that can heal any illness, no one but him. Now that he believes in me, then Allah subhanahu wa ta'ala in Ayuba, Wakasabuna Mabi, Wadena Urahmata Indina. Allah subhanahu wa ta'ala take away all the sickness with him. Gbogbo àwọn ọmọ tí wọ́n ti lọ, Ọlọ́run dá padà sí bí ọ̀dọ́, wọ́n ló tún padà dàbí ọmọdé àti ìyàwó ẹ̀ náà tó ní sùúrù, tó ní faradà, gbogbo wọn náà ni wọ́n ṣoríire. Lẹ́yìn àìsàn Ayuba still spend another 93 years. Ó sì tún padà tó lò lẹ́yìn àìsàn nígbà tó gbó tọ́lọ́ tí ò lọ síbòmíì, tí ò lọ gbẹ́kẹ̀ ní bàbá àwọn kan, tí ò lọ sọ fún Ọlọ́run kan tí wọ́n yàtọ̀ sí ọba Allah. Gbogbo ẹni kọ̀ọ̀kan wá, wherever you find yourself, in happiness or in sadness, stay with Allah, stick with Allah. Know that wa man nasiru illa min indillah, wala hawla wala quwwata illa billah. Ọba tó ṣe bẹ́ẹ̀ fún Ayuba, òun náà ló sọ fún ẹni pé ó ní wà díkìrà lílì àbìdínà. If you can do that to Prophet Ayuba, we can do the same thing for those who believe in Allah, for those of us that we believe in Allah. Allah that heal Ayuba, Allah that brings that take away the sadness from Ayuba. He will take away all our sadness. Whatever that is happiness that can take us away from Allah, may Allah subhanahu wa ta'ala take it away from that happiness, inshallah, bi qudratillaahi ta'ala. May Allah bless every one of us. May Allah bless all our grandmas. May Allah bless all our mothers. May Allah bless all our sisters. May Allah bless all our brothers. May Allah bless all our children. May Allah bless all the Jama'ah, inshallah. May Allah bless all our mission board, inshallah. May Allah bless the ESCO. May Allah bless the BOT, the Council of Elders. May Allah bless all the Muslim Ummah all over the world, inshallah. Ramadan Kareem, Ramadan Mubarak, Allahu Akram. Ramadan Mubarak, Allahu Akram. Ramadan Kareem, Allahu Akram. Wala hawla wala quwwata illa billahi al-azim. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa sallam taslima kaseera. Aqulu qawli hadha wa astaghfiru li wa lakum at-tayyiba kama la dhanba lahu. Amin. Amin. Allahu Akbar. Mo nawọ́ mi sókè mo sì fi búra. Mo nawọ́ mi sókè mo sì fi búra. Pèmí oníṣàsí kiri tán pèmí tó ń ṣe lépa. Pèmí oníṣàsá látúntàn pèmí tó ń ṣe yépa. Mo nawọ́ mi sókè mo sì fi búra. Àìmọ̀kú tí ó gbẹ̀dá lọ pa mí lẹ́kún. Àìmọ̀sìkò tí ó gbẹ̀dá lọ bà mí nínú jẹ́. Bíná ní ìbomi ni Allahu ló mọ̀. Ọ̀sán ní àbájẹ́ kí ló yá àsìkò ló máa.
àìmọ̀rúkú tí ó fẹ́ dà lọ pa mí lẹ́kún. Allahu Akbar. Adúgbò fún Ọlọ́run. Atọ́rọ àlékún ìkẹ́ àti ìjẹ̀ fún àtọ́bọ̀ Muhammad. Agbọ́lé ní láti ẹnu àwọn bàbá wa, abẹ Ọlọ́run kọ́lọ́mọ́sàgbé olúrò fún wa. Ìgbà ń pè ní kéèyàn dúró ti Ọlọ́run náà ní agbọ́ yìí. Ìdúró ti Ọlọ́run ọba náà ní tó ṣe pàtàkì. Torí ẹ̀dá òní máa bẹ kí ọba rẹ̀ máa mìíràn. Nígbà bí Ọlọ́run ọba fi ìkíkẹ́ nínú kéèyàn máa ní àfihàn ẹ̀dá mìíràn. Nígbà bí ó sì lè wú pé kó dínkù tó fi mi ẹ̀dá wò. Gbogbo ìjọ bá wù ní ọba mi lè fi ẹ̀dá wa bẹ́ẹ̀ ni wọ́n fi tí ò da àwọn ọbẹ̀ áwò. Wọ́n ṣe wá jẹ́ tí kò lára rẹ̀ tí wà nǹkan mí lọ. Torí pé wọ́n nìkan ni Ọlọ́run tó jáde pé nǹkan mí lọ Ọlọ́run. Abẹ́ Ọlọ́run kó wọlé abẹ́lá ní Muhammadu Rasulullah. Gbogbo oore tó bá ṣe fún wa, Ọlọ́run jáde fi ka kò wọ Ọlọ́run. Àbálẹ́kẹ̀ àdàlẹ́ àhìlá. Oore lọ́wọ́, oore lọ́mọ, oore làlàáfíà. Ọlọ́run gbogbo yìí lọ fún wa, mọ́ jáde fi wá nǹkan mí lẹ́yìn wọ Ọlọ́run. Àbálẹ́kẹ̀ àdàlẹ́ àhìlá. Mọ́ jáde fi ṣe gbogbo sí Ọlọ́run. Ọlá àlọ́kọ̀ àárín kẹ̀yìn. Ẹ̀gbọ́ ọdún tó ti rí náà ní ẹni tá a bá wo lẹ́bí tá a bá wo ìdàkejì náà bẹ àwọn ẹni Ọlọ́run tọ́lọ́ wọn bá ṣe dáadáa fún tí wọ́n torí ẹ̀ tí wọ́n ta ko Ọlọ́run òun náà láti gbọ́ yìí àti káàrú náà ni àti ámọ́ náà ni àti fèrè áwọ̀dọ̀ náà ni gbogbo wọn náà láti gbọ́ yìí bákan náà tá a bá wo nídàkejì ànábì Ọlọ́run tí Ọlọ́run bá dẹ́wò káńpẹ́ náà ànábì Ayúbà tí Ọlọ́run bá mú látara àgbàdo ó fi àdánwò kan ó fi àárẹ̀ kan ó fi ìlera kan ọmọ ń lọ gbogbo tó ní náà àmọ́ síbẹ̀síbẹ̀ nígbà tó dúró tó Ọlọ́run ọba mi dá a padà abẹ́ Ọlọ́run ni gbogbo tí ó ti ń jẹ́ ìgbàlódé tó ní kálukú àwa náà tí ó ti lọ Ọlọ́run ọba bí dáadáa Ọlọ́run ṣáà dá a padà fún wa àbáríkà láàrin kò hàn ní kẹ̀yìn ọ̀là la ilaha illallah ọ̀là la hawla wala quwwata illa billahi al-aliyyil láàrin ìṣẹ́jú mẹ́wàá tó kù sí mẹ́ẹ̀ẹ́dógún béèrè méjì sí mẹ́ta lórí tọ́pá aṣọ lónìí ni àbí nǹkan bí ìta gbúrò náà ni àbí nǹkan bí ìta tìmọ̀tẹ́lẹ̀ náà ni tí jẹ́rò ìròyìn lọ́kọ̀ wa ẹ jẹ́ ká béèrè abẹ́rẹ́ wọn balẹ̀ kí tó ṣe lè ní àpọ̀mọ̀ tó ní kálukú wa bísímìlá. Adi àpò àlè bísímìlá. So if you had puberty and it was time for Ramadan, can you still fast and can you still? If you have what? If you had a puberty. If you have the age, if you have the age, Okay, until so the question about the age of glory, but the age of Islam. So what is the question? Yes. Because your age of puberty. Yeah, what's your age of puberty? Yeah. So what's the category? What do you mean by the age of puberty? What age is that? What age is puberty? What do you mean by the age of puberty? From what age? 10, 12, 13 or what? Like yeah, 13 you must fast. It's a must for you to fast. So when you are less than 10, they will encourage you to be fasting. At 10, they will follow it's like you must fast. It's becoming mandatory. Yeah, become mandatory on you. Talk less of 13. Okay? Now, any other question? Now, what's your question? Quick. I can't hear you. No. Pregnant women don't need to fast, okay? Pregnant women don't need to fast. Now, salam alaikum. Now, bismillah, salam alaikum. Jẹ́ kí ẹ̀ka fẹ́ máa kà lásán àmì kò ní pé tí èèyàn bá fẹ́ máa ka English Quran àbí Yorùbá Quran ṣé èèyàn gbọ́dọ̀ ní àlùwàlá because the English Quran or Yorùbá Quran is like you are reading a book. So it's like you are reading a book. But as a Muslim, it's a sunnah to be having wudu all the time. But because you don't have wudu, that doesn't stop you from
reading the Quran, English Quran, or even the real Quran, àwọn ilé tanjai, àwọn ilé kò sí tó ní kí ẹ máa kà á. Bẹ́ẹ̀ yẹn lóbìnrin ṣe kó sólè kà á. Yes. Yes. So ní eléyìí oníjíjà ìbòdìdí àlùkùránì lódìdí ni ò lè fọwọ́ kàn láyé àwọn ṣùgbú ìlàlùmọ̀tọ̀ haruna tẹ̀sí ní lọ́dọ̀ àṣìṣe àkè odidi àlùkùránì ó ní ò lè gbé ṣùgbọ́n eléyìí ó lè ka ilé tí wọ́n bá ti yọ ní kọ̀ọ̀kan wọ́n bá wà ní Ramadan sí pé kó ká gbọ́dọ̀ mọ̀ ṣàdúrà ó nítorí pé à ń ṣe kóṣù kó má ṣàdúrà kẹ́ má ṣe gbogbo bá yẹ kẹ́ ṣe ẹlẹ́yọ báyìí ẹ lè ká odidi àlùkùránì ẹni tí ń ṣe kóṣù kò lè ká ọkùnrin tí ń ṣe kóṣù kò lè ká ọkùnrin tí ò wẹ̀ jánábà kò lè ká tó bó ṣe wà ní líkì náà ló wà ní gbàǹjà ọkùnrin tó ná ò wẹ̀ jánábà kò lè gbé odidi àlùkùránì tí ọlọ́wọ́ pọ̀lá wàhálà. Emma, bismillah. Emma, download it. Àti pé the argument come from, I said this severally, that the argument come from what about situation whereby a female teacher who happen to be an Arabic teacher, because of your menstruation, are you not going to go to class to go and teach? Inshallah, I'm not going to pay you if you refuse to teach my children. That is one. If you are in a class with male and during your menstruation you are learning how to read Quran, will you be absent for 6 days? Obviously, you have to join another class. So that argument has been said severally, that women menstruation does not stop you from reading Quran. Allahu Akbar. Assalamu alaikum. I think say surah to Aniham of Maidani, Watilika Ujatina, surah Aniham Abimaida, Watilika Ujatina, Nalfa Darajati, Watilika Ujatina. Kì í ṣe ìmúra ó ti Suratu Nisa, Suratu Aniham, Maida, Quran 5 or 6 ní káwọ Quran 5 or 6 wàtílíkà òjáàtì náà rífà òdára jáàtì wà ní ìṣà Quran sí Quran. The side, the 5 and 6, no. So condition is that. You know, I had to say So inshallah we want to pray before we commence the other program, inshallah. As you do the Lord. As it only like that, we don't know the pattern. Ọlọ́mọta wọlá gbogbo orúkọ àwọn ànábì Ọlọ́run, I think 18, 17 or 18 ó ní wọ́n dárúkọ nínú àyà ẹ bá fẹ́ kó náà máa wò Suratu Aniham Quran 6 ní àbí 6 ní Aniham Nisa 4 Maida 5 Aniham 6 Quran 6 àyà 83 Quran 6 àyà 83.
àdúródé sísà tí ń pè nǹkan yẹn sísà tí ń pè nǹkan yẹn ló dá wa dúró. Ọ̀yà ṣé ká bẹ̀rẹ̀. Ṣé ká bẹ̀rẹ̀? Ok, ẹ̀fọ́ jẹ́ pípínlẹ̀, ẹ̀fọ́ jẹ́ pípínlẹ̀. Ẹ̀fọ́ jẹ́ pípínlẹ̀. A fẹ́ ṣàdúrà. Ẹ jẹ́ ká ní kí gbogbo aká mọ́ ká make intention wa known. A fẹ́ ṣàdúrà. Àwàdà ò sí nínú eyín ọkọ̀ mìíràn. Bóbi bá dé ta tó bá sọ láàrin àwọn ẹgbẹ́ pé eyín ọkọ̀ mìíràn kò fi ṣàwàdà solution ló wá. Bóyá ní kò sọ fún wípé tẹ bá lọ pápá sí àbíkí àwọn lọ, ẹ bá lọ àwọn tó bá kúnná kó máa fi fọ́ àbí àwọn sàn kan báyìí. So irú kan bẹ́ẹ̀ tó bá yẹ débi àdúrà ó ju gbogbo àwọn tá à ń sọ̀rọ̀ yìí lọ. Ọlọ́mọta wọlá gbogbo àwọn àgbàlagbà tí wọ́n lo àyà yìí. Kò sí táwọn àgbàlagbà dojú ẹ̀kọ́ tọ́lọ́lọ́hùn ò ṣe. Ó wá jẹ́ ẹ̀kọ́ táwọn náà wá ń fáwọn èèyàn náà nínú Ramadan yìí. Gbé èèyàn máa ń ṣe sàárà rẹ̀, èèyàn máa ń ṣe sàárẹ̀. Àwọn ànábì Ọlọ́run 18 ni wọ́n dá kan bẹ̀. Gbogbo bí dáwà ti ṣe, ó kéré jù pọ̀ bá dé fún alówó ńlá, kì í ṣe $1, ó gbọ́dọ̀ kọjá $80. Ó gbọ́dọ̀ bí ò bá ní lọ́wọ́ sẹ́yẹ̀ sí mọ́sálásí. The minimum owó tó dáa. Bí tó bá yẹ pé ò bá ní okùn ọlọ́mọ tó tí lọ́sí mọ̀ pé ò ní ìwà àtọ́lọ́ nìyẹn. Ṣùgbọ́n tó bá ní òwe ṣe kìí sọ̀rọ̀ eré èmi àtọkọ mi àti dá irọ́ oore bá dé ọ̀tọ̀ tọkọ ọ̀tọ̀ ti yàwó oore yàtọ̀ sóore ó kàlùkùlà ní kẹ̀yẹ̀wò ẹ̀yìn náà ẹ̀wò Quran chapter 6 aya 83 títí dé 87 àbí 88 àwọn ànábì Ọlọ́run tọ́lọ̀ ń dákọ́ ń bẹ̀ bí 18 ni wọ́n 18 ní gbogbo Ọlọ́run pé gbogbo wọn ká tí wọ́n soríire Ọlọ́run bá ṣe bẹ́ẹ̀ fáwọn náà Ọlọ́run tàná ó náà ní tèlí ọba tó ṣe bẹ́ẹ̀ fáwọn náà yóò ṣe bẹ́ẹ̀ fáwọn náà gbogbo àwọn ọmọ Ọlọ́run jẹ́ tó soríire àwa náà soríire tó láti wá ṣe ju àwọn òbí wa lọ ọlá àtàwọn wa náà Ọlọ́run jò ju tiwa náà lọ ẹnu lásán ò ṣe èèyàn máa bí Ọlọ́run ní wá ti ń gbàdúrà ó kéré jù àríwú ẹ̀yí $80 ó kárí $1 lórí àwọn ànábì kọ̀ọ̀kan bí ó bá tó bẹ́ẹ̀ Ọlọ́run rí ìwọ́n tó bá fà jù bẹ́ẹ̀ lọ minimum la pé a ní kó fi mọ́ lórí iye tó lè jẹ́ ó kálukú dàníyàn gbogbo ìyá wa tẹ́ wá ní oúnjẹ máa bọ̀ náà torí Ọlọ́run sọ ilé ìsàn oúnjẹ tẹ́ ń ṣe ṣùgbọ́n àti sẹ́ńtà ó kálukú náà wá tẹ́wọ́ àdúrà kò tó ṣẹ́jú márùn-ún èmi kan mo ṣe wà níbi ẹsẹ̀ ti gá náà mo ṣe jókòó yìí ẹsẹ̀ ti ga ẹmọ́ bínú torí tọ́lọ́run ẹsẹ̀ ti ga torí tọ́lọ́run ẹsẹ̀ ti ga Ọlọ́run bá ṣàánú ní program tó ti gbólé wa láti lọ bá ń bẹ̀ ká bá ṣe ti mọ́sálásí ládẹ́ báyìí ṣẹlẹ̀ kẹrin ìyẹn lébi lọ́dún pé à ń travel kó kálukú wa ní sí di last Saturday tá a máa ní òun náà ní gbogbo ẹ̀ ló jẹ́ pọ̀ mọ́ra wọn àfọlọ́wọ́ náà àfi ń bẹ Ọlọ́run mọ́sáwọ́ láàfẹ́tẹ́ ní kọ̀ọ̀kan yín ní sọ́kà náà ní sí gbogbo tí ń já ìsàn tí ò ní já ìsẹ̀ ìsinmọ́ Ọlọ́run fi sí wá Ọlọ́run kó gbàdúrà kó wọlá yín kó gbàdúrà wa kó wọlá àwa náà kó gbàdúrà gbogbo yín náà Ọlọ́run ìbáríkà wọn ni ó bá ọmọ Ọlọ́run sóríire we want them to be the best of the best we don't want them to be the second class among their peers so we want them to be the best of the best inshallah bí kúrò àti láì Ọlọ́run sá gbàdúrà lórí àwọn ọmọ wa Ọlọ́run kó gbàdúrà lórí àwọn ọmọ wa Bismillahirrahmanirrahim. Ẹ̀tẹ́wọ́ kálukú dání. Bá ti dàníyàn fún Ọlọ́ni tó dáa. Kìí sọ̀rọ̀ àrúrísọ, onáníyàn ilẹ̀ máa wo Kùránì, wo fóònù rẹ̀, Quran chapter 6, ayah 83, kó máa ka gba àwọn ànábì Ọlọ́run tó wà bẹ́ẹ̀. Wa tilka hujjatuna atainaha Ibrahima. على قوله نرفع درجات من نشاء إن ربك حكيم عليم ووهبنا له إسحاق ويعقوب كلا هدينا ونوحا هدينا من قبل ومن ذرية داود وسليمان وأيوب ويوسف وموسى وهارون وكذلك نجزي المحسنين وزكريا ويحيى وعيسى
واليسع كل من الصالحين وإسماعيل واليسع ويونس ولوطا وكنا فضلنا على العالمين ومن آبائه وذرياته وإخوانه واجتبيناه وهديناه إلى صراط مستقيم لله ما في السماوات وما في الأرض وإن تبدوا ما في أنفسكم أو تخفوه يحاسبكم به الله فيغفر لمن يشاء ويعذب من يشاء والله على كل شيء قدير. آمن الرسول بما أرسل إليه من ربه والمؤمنون كل آمن بالله وملائكته وكتبه ورسله لا نفرق بين أحد من رسله وقالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير. Muh'd la yukallifu lahu yẹn kó kálukú fi owó sàrà rẹ̀ sílẹ̀ ká tó kọ̀ntínú pẹ̀lú la yukallifu lahu láàrin ìṣẹ́jú méjì sí mẹ́ta inshallah kó kálukú fi owó sàrà rẹ̀ sílẹ̀ àwọn òbí la yukallifu lahu yẹn ẹsẹ̀ rẹ̀ mí lẹ̀ la yukallifu lahu náfùsà ẹsẹ̀ rẹ̀ mí lẹ̀ kó kálukú ọ̀yà jẹ́ you go to mothers yeah go to mommy and grandma go to the back all the way to the back inshallah. Ó kálukú fi sílẹ̀ ìwọ tó máa mú dání zẹ́ẹ̀lì ẹ̀ ṣe káàṣà fún mọ́sálásí ṣe gbogbo ẹ̀ sínú owó mọ́sálásí máa jẹ́ kó máa lọ sínú owó mọ́sálásí gbogbo ọlọ́mọ́sálásí ọgbà wọn níbi ọlọ́pẹ́ dárúkọ mẹ́ ọlọ́pàá tó gbé ogun wọn já gbogbo ẹni kọ̀ọ̀kan ọlọ́mọ́sálásí já ọmọ wa ó ga wọ́n jà bá láyé fọwọ́ tì í já ní dáadáa mú gbàtà àwẹ̀ ọlọ́mọ́sálásí fún wa àwa lórí ilé náà. Àwọn olóríire kan, ọlọ́run ọgbà wa ní àwa tó kàn, ó kàn mùsùlùmí, àwọn olóríire kan, oríire ayé àtàlẹ̀kẹ́ àwọn ọlọ́mọ́sà sékù wa, ọlọ́run àwọn ẹnìrè, ọlọ́run ó tì wá, ó gba àwọn ìyá ẹ̀yìn bàbá wa tí wọ́n fi gbogbo ká àwẹ̀, tẹ̀bí ránṣẹ́ sáwọn àǹfà, ọlọ́mẹ́jọ ó tẹ́ lọ́wọ́ yìí, ọjọ́ ọmọdé yìí. Gbogbo ẹgbẹ́ tó wọ́n mọ́sálásí náà, ọlọ́mọ́sá bá ṣàánú yín, ọlọ́mọ́ ìjọjú tì yín, láyé ọmọ nípa ẹ̀tí mú, ọlọ́rùbáríkà àwọn ẹni ọlọ́ọba, ẹni tó ń lọ́wọ́ àfáà bí, àwọn tó wà jìnà jìnà, ọ̀pọ̀lọpọ̀ yín náà ẹ̀tún sẹ́ ìlú ẹ̀ sí wa, àdúgbò pọ̀ lọ́wọ́ yín àmọ́ lóore, bá àbá pè yín, kì í ṣe tàbójú di, àtìsọ́ tó wáyé ó kéré, ṣùgbọ́n ọlọ́run ti mọ̀ yín, ọlọ́run sọ yín lẹ́sẹ̀ dáadáa, ẹ má bínú. Àyè ló pọ̀, ọ̀nà ló pọ̀, ìṣèlú àgbójú di ọlọ́run bá ṣe dáadáa fún yóò dá ọmọ yìí sí ọlọ́run àgbáríkà wọlé ọlọ́run. Láyé ìpàdékò lọ́rùn láti ṣàyẹ̀ ìlà òṣìṣẹ́ ara àmọ̀ kásẹ̀bá tí wà ní àmọ̀ kásẹ̀bá. Lọ́pàá yẹn látọ̀ àìsí náà, ìlẹ̀ sí náà, àwọn àtàwọn náà, lọ́pàá yẹn wọlé àtàwọn alẹ́ ilẹ̀ ìṣẹ́ àwọn àmọ́ta wọlé lẹ́bí ẹ̀mí kọ́bí náà, lọ́pàá yẹn wọlé àtọ̀ àmì náà máa látọ̀ kátàlá náà bí. Wọ́n fọ́ àná, wọ́n fi lánàá, wọ́n أنت مولانا فانصرنا على القوم الكافرين. الفاتحة صلاة الفاتحة. بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا صراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. اللهم صل على سيدنا محمد والماء وبلغ الماء بالماء سبقنا سبلاك بلاك ولا بلا سبلاك المستقيم وعلى آله وقدره بلا العظيم سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين. الحمد لله رب العالمين. الحمد لله. ní àdápadà orí gbogbo àjọṣe ìdájọ́ náà fi ilẹ̀ ìdájọ́ ìfẹ́lẹ̀ lẹ́yìn rẹ̀ àwọn àbá fi yí náà ti lọ́pọ̀ ọba tó pa náàbì lẹ́rìn lẹ́yìn ayé rẹ̀ kọ́lọ̀ kó má ṣàbá pa àwọn àbá lẹ́rìn ọlọ́mọdé ó já sí ìbànújẹ́ ẹni tí wọ́n rí ìrìnàjò gbogbo ìgbà ni wọ́n abẹ́ ọlọ́run gbogbo lílọ bíbọ̀ ọlọ́mọṣàjò gbogbo adékilé kan tí gbogbo tí kìlé kan bá gbé gbogbo ilé ní kó padà ọlọ́run àtẹ̀yìn àti gbogbo akẹ́kọ̀ọ́ ní ìrìnàjò àtẹ̀rù wọn àti gbogbo dúkìá ọlọ́mọṣàjò ẹ̀kọ́ wọ́n jẹ́ ìrìn lọ́jọ́ tí fi ń pọ̀nà أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر ليلة القدر خير من ألف شهر
تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر سلام هي حتى مطلع الفجر بسم الله الرحمن الرحيم إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر صل على سيدنا محمد وما أغلق ونعتل وما سبقنا سبقنا بالحق ونعجل صراط سبقنا عليكم قدر الله العظيم السلام إليك يا sallallahu alayhi wa sallam. Báyìí pé kí a máa lọ sí ìsàlẹ̀, àwa obìnrin a máa dúró lè láti kí wọn sọ̀rọ̀ láti lè ṣá lẹ́yìn rẹ̀ kí a máa kí tàràwí àti ọlọ́run tó ṣàṣà ṣàwọn àkókò àdúrà fún wa. Ní aago mẹ́fà ní ọ̀la, inú mọ́ṣáláṣí ó ti ṣí gẹ́gẹ́ bí ìṣe wa àti wá ka àlùkùrá kó tó dìgbà tí a ṣìlò àti ọlọ́run gbogbo àwọn oníkálùkù wa àwọn tí wọ́n ń ṣe jíjẹ tó gbogbo àwọn ṣàbàdà nínú oníkálùkù wa náà ìṣọ́ ọlọ́run àti ọlọ́run kọ́ ṣàbíṣọ́ wa padà mọ́níkálẹ̀ alùpùpù àríkẹ̀rí jazakallahu khairan fi dunya wal akhirah salamu alaykum wa rahmatullahi wa barakatuh.